Ẹ káàsán gbogbo lé o, season wà ló ń kí yín báyìí o. Mo rí kinní mo fẹ́ ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká jọ jíròrò lórí kinní yìí o. Ṣé rí àwọn tó dúró sínú igbó yẹn, igbó ilẹ̀ Kaaro Ojiire ni o, igbó ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní náà dúró síbẹ̀ o. Àwọn Fúlàní, ṣé ń gbọ́ mi? Àwọn Fúlàní náà wà nínú igbó wa. Kìlẹ̀ ṣe wọ́n ti wà bẹ́ẹ̀ sìn, wọ́n fi bẹ̀ ṣe légbé. A dẹ̀ ń pariwo pé a fẹ́ gba òmìnira. Ṣé ń gbọ́ mi? Mi ò kẹ́ gbọ́ òmìnira. A sọ pé a fẹ́ gba òmìnira. Àmọ́ àwọn Fúlàní tí wọ́n ń gbógun tì wá, wọ́n wà nínú igbó wa. Àwọn àgbẹ̀ wa wọn ò lè wọnú oko láti lọ ṣe iṣẹ́ àgbẹ̀. Ṣé àpò iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa? Tó bá gbaṣẹ́ lọ́wọ́ wa, kí ló wá kù? Ṣé a múra láti gba òmìnira? Ọ̀rọ̀ yẹn má bínú gbọ́rọ̀ mi máa lè díẹ̀ láàrọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Àmọ́ alátìgbára wa sọ, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin tẹ́ ń gbé ní orílẹ̀-èdè, tẹ́ ń gbé lórílẹ̀-èdè tá à ń pè ní Yorùbá nation, ilẹ̀ Kaaro Ojiire wa yìí. Ètò wo lẹ ń ṣe báyìí o láti ṣètò ìdáàbòbò fún àdúgbò yín? Tẹ́ bá kọ̀rọ̀ pé bóyá ìdáàbòbò lé yín ó ti tán, àwọn ará bíi ẹ máa wọṣẹ́, wọ́n pọ̀ tó yẹ pé fídíò yẹn ti ṣe díẹ̀ bóyá ó ti fẹ́ lọ sí oṣù mẹ́fà ọdún kan, àmọ́ wọ́n sì wá bẹ̀rẹ̀ sí torí àwọn pásítọ̀ tó ń mú ní Ìjẹ̀sí tí wọ́n gbé Ìjẹ̀sí tó ń sọ 10 million fún, sọ pé wọ́n wà nínú àwọn igbó wa ní Lagos Ibadan expressway. Àrẹ̀mọ àwọn tá a mọ̀ nìyẹn o, àwọn bọ̀ mí wà tá a mọ̀ gbà ẹ̀, àmọ́ wọ́n wà bẹ́ẹ̀. À ń pariwo pé a fẹ́ gba òmìnira. Tá a bá ti rí i pé àwọn igbó wa kò sí Fúlàní kankan bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká tọ́ra wa, ẹ má dúró de ìjọba, ẹ má dúró de ẹwà, ẹ má dúró de àwọn ọ̀jẹ̀lú. Iṣẹ́ gbogbo àwa ọmọ onílẹ̀, àwa ọmọ Kaaro Ojiire lápapọ̀ ní abúlé o, ìgbèríko, àdúgbò, iṣẹ́ gbogbo wa lẹ́kọ̀ọ̀kan nìkíní. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa tí wọ́n ní kọ̀ tí ìjọba ò pèsè iṣẹ́ fún, ẹ jẹ́ ká kó wọn papọ̀, ká bẹ̀rẹ̀ sí ní ṣètò, kán máa wọ̀, kán egbò yẹn, kán ẹ má ṣètò báyìí. Tí àwọn abí ẹ̀ bá ṣe wà nínú igbó wa, tá a bá pariwo pé a fẹ́ gbọ́ òmìnira, à ń tọ́ra wa ni. Iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa báyìí o. Ẹ jẹ́ ká wo fídíò ọ̀hún rẹ̀. Ṣé ń gbọ́? Ṣé ń ràn? Inú igbó wa nìyẹn o. Inú igbó tiwa o. Inú igbó tiwa nìyẹn o. Inú igbó wa ṣe ń rí wọn. Wọ́n yan Fanda nínú igbó tiwa. Tá a bá pèsè ìdáàbòbò fún orílẹ̀-èdè wa, a lè pè lórílẹ̀-èdè o. Ṣẹ́rí ẹ wo bọ́tọ́ tó dání. Mi ò fẹ́ kí àgbélé ìjà kó já wa láyà o. Ká mọ̀ pé iṣẹ́ lára ti ṣe, lè dúró pé kíyàn kan àwọn kan ẹ wá gbà wá o, gbogbo wa la máa ṣe kí ni àpapọ̀ níyì. Ṣọ́nà mi yé yín. Ṣé ń ràn? Ẹ wòran o. A máa wò látòkè délẹ̀, a máa wá sí mẹ́nu bà. Inú igbó wa náà wà yẹn o. Tá a bá sọ pé a fẹ́ gbòmìnira,
Igbo wa ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o torí àwa la láti jẹ́ olórí nínú Igbo wa torí láti inú Igbo wa wọ́n fi wá ń wọlé sínú abúlé ìgbèríko àdúgbò títì ẹ jẹ́ kó yé wa ètò ìdáàbòbò lápapọ̀ ẹ jẹ́ ká ṣe báyìí o ẹ wòran o ṣẹ́rí ṣẹ́tìrí wọ́n wà nínú Igbo tiwa o inú Igbo wa wọ́n jẹ wọ́n sùn bẹ́ẹ̀ wọ́n á wá wọlé láti bẹ̀ ẹ má jọ yà wá lẹ́nu tá a bá gbégbèsè yẹn láti rí pé kò sí Fúlàní kan ṣoṣo báyìí nínú àwọn Igbo wa ní gbogbo ilẹ̀ Kaaro Ojiire àti ìgbòmìnira o àti ìgbòmìnira ẹ jẹ́ kó yé wa ṣẹ́rí wọ́n ní òtítọ́ korò ẹ̀dá bára wa sọ tí àwọn Fúlàní tán bá tí ìjọ tí wọ́n bá dúró láti máa tára ní kí wọ́n á dá wọn dúró láti máa yan Fanda Ninu Igbo wa báyìí ìjọ yẹn agbòmìnira ó dẹ̀ kan gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé àwọn àtàtà wa ń ta náà àti máa ní nǹkan táwọn náà máa gbé pátá máa kó nú ẹ̀ àmọ́ ẹ̀yin tẹ̀ wá nílé gangan ẹ̀ ló gbogbo tẹ́ ẹ ní fi gbà tẹ́ fẹ́ ń tẹ́ fẹ́ ní òmìnira tá a bá fẹ́ gbòmìnira aláti ṣiṣẹ́ lórí àwọn ará bíbẹ̀ wọn ò lè máa yan Fanda Ninu àwọn Igbo wa báyìí káàtó pa afẹ́ gbòmìnira à ń tanra wa ní wọn ò lè máa yan Fanda Ninu Igbo tiwa wọn ò lè máa yan Fanda Ninu Igbo tiwa káà sọ pé àdẹ ti gbòmìnira àti ìgbà kankan o ẹ̀yin tẹ́ wà nílé ẹ jẹ́ kó yé wa o ẹ sọ pé káwa táwa ta karùn-ún lọ jiyàn àmọ́ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ bó jẹ́ tìbílẹ̀ ni o kẹ́ fi gbogbo kẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ nítorí ṣe pàtàkì jù ní pé kẹ́ ṣe ètò ìdáàbòbò lápapọ̀ ní látàbúlé sábúlé ìgbèríko sí ìgbèríko ìlú sí ìlú àdúgbò sádùúgbò títì sí títì gbogbo wa pé nǹkan báyìí o kò sí ká máa ṣọ́ gbogbo aláti máa ṣọ́ ibi tí a wà gbogbo aláti máa ṣọ́ nígbàkigbà torí àmọ́ ó lè bẹ́ ní ìgbàkigbà ló lè jáde wọ́n lè jọ jáde tábà lé wọn kúrò nínú Igbo wa wọn lè wọnú àdúgbò wa tábà lé wọn kúrò nínú àgbo wa wọn lè wọlé ẹ̀sìn wa tábà lé wọn kúrò nínú Igbo wọn lè wá sí ní àwọn jẹjẹrẹ wọn lọ́nà títì wa tí wọ́n mi yẹn yín àti àsìkò tó àti tọ́ra wa púpọ̀ gan ṣe nígbà tí mo wo kìíní yìí ẹ wo wọ́n ṣe máa dájú sí ẹ wo wọ́n ṣe pọ̀ tó ń bọ̀ wọ́n máa padà wá ẹ máa rí sí i mo wò báyìí mo kàn ń wò inú bọ́ aláwọ̀ báyìí o ẹ wo pẹ̀lú bọ́n ìbọn tó yẹ pé ẹ wo náà pẹ̀lú bọ́n wọ́n tún fi hàn ní bá ṣe tóbi tó wọ́n ṣe pọ̀ tó ṣẹ́rí mo fẹ́ kẹ́rí bẹ́ẹ̀ yẹn mo wá ń bi àwọn ọmọ Kaaro Ojiire àgàgà yẹn tẹ́ wà ń lé ṣàmúra láti gbòmìnira lóòótọ́ àwa tó lè tàwa lókè òkun à ń gbìyànjú à ń ṣe ẹ̀yin náà ń gbìyànjú lébi kan àmọ́ ṣẹ́rí àwọn Igbo wa ẹ má dúró de ìjọba kankan ẹ má dúró de àwọn ọ̀jẹ̀lú ẹ má dúró de àwọn tó wà ní àwọn gómìnà yín wọn ò ní ṣe nǹkan kan fún yín àwọn ọba yín náà wọn ò ní agbára ọwọ́ yín ló kù sí o ẹgbẹ́ gbèsè yẹn àní kẹtẹ ẹ̀dá wàrà bí kí wọ́n mọ̀ pé Igbo àwọn ọmọ Kaaro Ojiire èmi ò dé bẹ́ẹ̀ o wọ́n máa pa wá ní o àmọ́ ṣe làwọn dúró nínú Igbo tàwa ẹ̀rù tún bá àwọn ọmọ nílẹ̀ nínú ilẹ̀ tiwa ṣé ó ṣe é gbọ́ sétí gbogbo ọmọ Kaaro Ojiire gbogbo lè ta bá gbogbo ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo sọ yóò ta bá gbogbo ẹgbẹ́ o mi ò yọ ẹgbẹ́ kọ̀ọ̀kan kúrò nínú kìíní gbogbo pátápátá látòkè délẹ̀ kódà ẹ̀mí gan mo fẹ́ ká jí ọ̀rọ̀ ìlú ká jíròrò lórí ọ̀rọ̀ yìí ká jíròrò lórí ẹ̀ ká wò ó ká rú dáadáa táwa máa pariwo pé a fẹ́ gbà pé àti gbòmìnira tí àwọn arábì bá ṣì wà nínú Igbo wa à ń tanra wa ni à ń ṣe kí ni à ń tanra wa ni gbogbo ẹ̀yin tẹ́ bá ní nǹkan ìbílẹ̀ ìṣẹ̀ṣe wa àsìkò tẹ́ máa kó papọ̀ kẹ́ fi lé àwọn arábì kọ́ má sí kankan nínú wọn Igbo wa tí wọn bá ti wà nínú Igbo wa fọ́sẹ̀ méjì ọ̀sẹ̀ mẹ́ta tí wọn lè padà wá mú ńgbà yẹn la ṣe wá mọ̀ pé òmìnira ti yá lóòótọ́ àmọ́ tó má ṣe wà nínú Igbo wa táwọn parí òmìnira yá atẹ́gùn ni o àkànṣọ̀rọ̀ lásán ni ìgbésẹ̀ ní kókó ọ̀rọ̀ sísọ ti kọjá
gẹ́gẹ́ bó ṣe máa ń sọ ṣíṣe ló kàn iṣẹ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀yin tí ẹ sọ pé àwọn ọmọ wọn ní iṣẹ́ wọn ní kankan àsìkò rèé o àsìkò tó rèé o ẹ ti mọ̀ pé ìjọba àwọn náà rán àwọn aráabí kan wá wọlé tí wọn lára nínú àdúgbò wa àwọn náà rán wọn sínú igbó tá a bá ń lé wọn kúrò nínú igbó tí wọn rí bí dùbúlẹ̀ sí tí wọn rí bí sápamọ́ sí ó máa rọrùn fún wa láti lè yanjú wọn nínú àwọn àdúgbò wa nínú àwọn abúlé wa ìgbèríko wa ó máa rọrùn fún wa gbogbo wa ní kíní kan o ojoojúmọ́ báyìí ẹlẹ́tì máa ṣe ètò ìdáàbòbò ojoojúmọ́ ètò ìdáàbòbò ní kókó torí tí o bá sí ìdáàbòbò ẹ̀ lè jẹun ẹ rí pé àwọn àgbẹ̀ wa wọ̀nyí lọ sóko tí náà rábì wọ́n ti gba ọkọ̀ mọ́ wọn lọ́wọ́ ẹ já àròrè o ẹ já àròrè ẹ wo bọ́n ṣe pọ̀ tó màá tún pìlẹ̀ díẹ̀ ṣẹ́rí ẹ wo bọ́n ṣe pọ̀ tó Ọmọ Kaaro Ojiire nílẹ̀ tiwa o a lè sọ pé a fẹ́ gba òmìnira ẹ wo ṣẹ́rí ẹ wo wọ́n lè kó bọ̀ àtàdá oríṣiríṣi wọ́n kó dání ṣẹ́rí ọmọdé ló wà láàrin wọn yẹn èmi náà ṣẹ́rí bó ṣe wọra ó ti múra gbogbo wọn ìbọn wọ́n ti yí wa ká ẹ̀yin tẹ́ rò pé bóyá ẹ ti ní ẹ àti sọ fún yín ẹ̀yin tẹ́ ní Fúlàní bí ọdẹ ẹ ṣàṣọra ẹ mo ti sọ fún yín ẹ lé wọn kúrò ẹ gbọ́dọ̀ wá kí wá pé kí ṣe ẹ gbọ́dọ̀ ẹ máa láti lé wọn kúrò ní junction yín ní gbogbo ibi tẹ́ bá ti rí wọn pàtàkì jùlọ Tinubu yìí mélòó ó yẹ kí gbogbo wa ó yẹ kó igbó yẹn ó yẹ kó jẹ́ ilẹ̀ tiwa jẹ́ pé àwọn ọdẹ tó mọ nǹkan kán gbé àwọn èèyàn wa jáde kán ti rú wọn ní kò tẹ kán rú wọn kán dẹ̀ ṣe tó yẹ kán ṣe pé kò gbọ́dọ̀ sí Fúlàní kankan ṣoṣo báyìí nílẹ̀ wa ẹ wo àwa nú ewu tó jẹ́ pé àwa nú ewu à ń tọ́ra wa gidigidi èmi ò dẹ̀ ń fẹ́ kí n máa ṣe ọ̀rọ̀ ẹ̀tàn ẹ jẹ́ ká bára wa sóòótọ́ ọ̀rọ̀ tá a bá tí ì gba àwọn igbó wa padà ìtumọ̀ yẹn ni pé ká yanjú wọn ká lé wọn kúrò nílé wa alọ́rámirámi tá a bá tí ì ṣe yẹn àti gbòmìnira o tá a bá tí ì lé àwọn ará bí kúrò nínú igbó wa torí igbó yẹn lọ́ fi ń gbà wọlé wọn fún wa kó wọnú àdúgbò wa tá a bá sí nínú igbó wa wọn lè dé àdúgbò wa wọn lè dé títì wa wọn lè dé abúlé wa igbó yẹn ó ṣe pàtàkì àwọn gbogbo ìpínlẹ̀ mẹ́jẹ̀jọ gbogbo ẹ̀yin ọmọ ìlú ẹ ṣètò láàárín yín ìdílé sílé ìdílé abúlé sí abúlé ìgbèríko sí ìgbèríko àdúgbò sí àdúgbò títì sí títì ìpínlẹ̀ sí ìpínlẹ̀ ètò yẹn ẹ má dúró ẹ gbàgbé àwọn gómìnà wọn lè ṣe kankan fún yín wọn lè dáàbò bò yín ó ń ṣẹlẹ̀ lójú wọn mọ̀ n tó wá ṣe pàtàkì jù àwa ọmọ ta nílẹ̀ àwa ọmọ onílẹ̀ ká ṣètò ètò ìdáàbòbò láàrin ara wa pé ara bíi wọn gbọ́dọ̀ wà nínú igbó wa tó ń tọ́ka wà nínú igbó wa ó rọrùn fún wọn láti wọlé sí wa lára nínú àwọn ilé wa àdúgbò wa títì wa torí ibẹ̀ yẹn náà fi ń ṣe ibi tó máa ti gbé sápamọ́ sí wọn á wọlé sí wa lára òmìnira yìí àtẹ̀wálẹ̀ wa ṣe é ṣe o àmọ́ tí a bá gbé ìgbésẹ̀ yìí kí ni àwọn àtúnbíyín lẹ́ẹ̀kan sí ẹjọ́ kí ni a ṣe ń wò kí ni díẹ̀ tí a ṣe ń wò tí àwọn Fúlàní tó ń yọ Fanda Ninu Igbo wa kí ni díẹ̀ tá a ṣe ń wò àdàgbẹ́ fẹ́ gbọ́ òmìnira ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí ẹ wòran ẹ tún bọ́ ṣe pọ̀ tó o kì í ṣe díẹ̀ o ẹ wòran o so mo kàn fi hàn yín náà ni o mo fẹ́ kí ẹ mọ̀ ní o gbogbo Ọmọ Kaaro Ojiire iṣẹ́ wà nílẹ̀ fún wa láti ṣe o àájú wa ṣe o láṣẹ Èdùmàrè á máa rí ṣe o àmọ́ tá a bá bára wa sọ àwọn ọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo rò pé à ń tanra wa ni èmi ò dẹ̀ fẹ́ ọ̀rọ̀ ẹ̀tàn ló bá dé inú ọ̀rọ̀ yìí yẹn a máa filẹ̀ fà yáyá fáwọn ìfìyẹn lẹ̀ fáwọn ọ̀jẹ̀lú tàti mọ̀ bí tán wà àwọn bá wa ẹ má dúró dà wọ́n bá ẹ má dúró de gómìnà ẹ má dúró de sẹ́nitọ̀ ẹ má dúró de house of rep bẹ́ẹ̀ pariwo wọ́n ti dè wọ́n lọ́wọ́ wọ́n ti yẹ òdodo wọn lè sọ òdodo ọwọ́ àwa ọmọ ìlú àwa ọmọ abúlé sábúlé báyìí ní ká ṣètò láàrin wa àti kékeré àtàgbà ní gbogbo gbà kí a máa ní àwọn tó máa ṣọ́ gbogbo gbà ká máa ṣọ́ ọ̀nà ká máa ṣọ́
ká lè ti rú wọn nǹkan tó máa ká ti rú wọn nǹkan tó máa ẹ má bínú mo sọ́ọ̀rì ó rẹ̀ mí díẹ̀. ká ti rú wọn nǹkan tó máa jẹ́ pé yes wọ́n á lè dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ torí náà àwọn tí à ń wò yìí mo fẹ́ kí ẹ̀rọ báwo lè ṣe rí sí láì jẹ́ pé agba igbó wa padà lọ́wọ́ ara bíi gbogbo ẹ̀ pátápátá àti ìgbòmìnira o àti ìgbòmìnira eléyìí kì í ṣọ̀rọ̀ bínú ẹ jẹ́ ká rò gbogbo ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ Èkó, Ògùn, Oǹdó, Ọ̀yọ́, Èkìtì, Ọ̀ṣun, Kwara, Kogi mẹ́jẹ̀ẹ̀jọ yẹn gbogbo ọmọ Kaaro Ojiire aláti rí pé gbogbo wa sẹ̀ ká sa gbogbo ipá ta ní ká lu gbogbo agbára ìṣe ká dá gbogbo ẹ̀ papọ̀ àti ṣẹ̀ báyé ni o àti ti ayé tuntun tá a wáyé o gbogbo ẹ̀ kẹ́ ṣe gbogbo ọ̀nà mi ò fẹ́ fẹ́ nu gbogbo ẹnu sọ tí ẹ ká sọ tí ẹ kẹ́ ṣe àmọ́ ètò ìṣẹ́rí ó máa ṣe pàtàkì kẹ́ máa ṣe ètò láàárín yín kẹ́ máa ṣe kẹ́ ṣe pàdé kẹ́ lè máa fi bára yín sọ̀rọ̀ torí kẹ́ a ní kò gbọ́dọ̀ sí Fúlàní kankan ṣoṣo báyìí nínú igbó wa ńgbà yẹn a máa mọ̀ pé òmìnira ti dé lájẹ́ bẹ́ẹ̀ à ń tọ́ra wa ìgbésẹ̀ yẹn lè máa bẹ̀rẹ̀ láti ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè wa orílẹ̀-èdè Yorùbá báyìí tẹ̀ ń gbé bẹ̀ ẹ ṣètò yẹn ẹ bẹ̀rẹ̀ sí ní ṣètò yẹn báyìí ẹ wo bó ṣe pọ̀ tó nínú igbó ẹ wo bó ṣe pọ̀ tó nínú igbó ẹ wò ó ọdún tó kọjá náà ti ṣe kíní yìí o mo lè ṣe ń sọ ṣe bí bẹ́ẹ̀ lọ́ọ́ ti gbé ń dáná ẹ wò gbogbo ọmọ Kaaro Ojiire mi ò fẹ́ kákan máa wá kákan máa sọ̀rọ̀ tó yẹ lágbájá sí kíní kan àtà sísọ ti kọjá ṣíṣe ló kàn báyìí o sísọ ti kọjá ṣíṣe báyìí ló kàn ọwọ́ àánú gbó wa ibẹ̀ náà ti ń gbà wọlé tó máa fi wá wọ ẹ̀yin tí máa sọ pé ẹ̀ ń ṣèṣọ́ọ̀rù ẹ̀ ń kóra yín sí ewu torí ẹ̀ ní kọ̀kọ́ láti dáàbò ara yín ẹ̀ ó dábàá ṣe ń gbàdúrà àmọ́ tẹ́ ẹ̀ bá ní kọ̀ àti fi dáàbò ara yín ẹ̀ ń kóra yín sí ewu àwọn arábí ẹ̀ ó bọ́ ṣe pọ̀ tó nugbó wọ́n á kàn wọlé síbi tẹ́ ẹ ti gbé ṣèṣọ́ọ̀rù wọ́n á gbé yín kò sí ní máa ṣe ṣùgbọ́n wọ́n gbé fámásì kan ní ọ̀rìn Oǹdó àbí Èkìtì ọ̀rìn Èkìtì bí mo ṣe ń gbà bí Oǹdó state kan méjì náà gbé ní àná kò dẹ̀ sí nǹkan àwọn èèyàn wá ń pariwo wọ́n ti gbé o àwọn Fúlàní tẹ́ ẹ̀ bá lé ẹ jẹ́ kí n fi kíní fídíò yẹn kí n jẹ́ kí n wá fún yín torí mo fẹ́ kí kíní yé wa àwọn tí ẹ̀ ń wò yìí àwọn náà máa ṣiṣẹ́ tí máa fi hàn yín sìn mo fẹ́ kó yé wa tá a bá gbé gbèsè yìí ẹ jẹ́ ká gbàgbé pé a fẹ́ dìlù tá a bá gbé ìgbésẹ̀ yìí ó dẹ̀ ṣe pàtàkì ká gbé ìgbésẹ̀ yìí ó ti wá di dandan báyìí ó ti wá di dandan báyìí dandan kò tọ́rọ̀ pé bóyá èèyàn kan máa sọ kéré kan ẹ wò ibi táwa ń sìn ó ti kọjá pé bóyá à ń dúró de kílé kan à ń dúró de lágbájá àṣẹ ibi táwa ń sìn ewu ńlá ni ara wọn tí wọ́n ṣiṣẹ́ mo fẹ́ kó dé mo tẹ̀ kò jẹ́ kí bóyá kò dìgbà tó máa sọ fún ayé káwa náà ti mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ yìí tó ń ṣiṣẹ́ tó fi lọ gbé ọmọ tó ń pariwo náà rìn mo fẹ́ kẹ́ máa wò pé adẹ̀lérò mo dẹ̀ mọ̀ pé mo fẹ́ kẹ́ mọ̀ pa ní èrò pé a máa kọ̀ máa dúró pé akéré kọ̀kiri kan ẹ wo tá à ń ṣe lánàá o ẹ máa gbọ́ tó máa sọ o ṣe mo ń bọ̀ o ṣe rí ṣe Èkìtì lánàá ṣẹ́yìn èrò à ń pariwo èrò lórí pé a kàn pariwo kí ni ètò ìdáàbòbò tá a ṣe gangan tó máa fi jẹ́ pé ó máa ṣòro fún aráàbí láti gbé wa ẹ jẹ́ ká bi rẹ̀ wá ń béèrè yẹn kí ni ètò ìdáàbòbò gan tá a ṣe ládùúgbò kọ̀ọ̀kan báyìí kí ni ètò ìdáàbòbò kí ni ètò ẹ̀ tá a bá ti lè dáhùn yẹn ẹ jẹ́ ká sọ ká fetí sí tèmi sọ yìí ká ṣètò
ètò ìdáàbòbò láti rí pé a dá àwọn bòròrò dáradára yìí ká dá wọn dúró. Nínú ètò yẹn ààrẹ tó lè ṣe pàtàkì jùlọ òun ni pé kò wọ́n gbọ́dọ̀ sínú igbó wa. Òun gan ni ètò tó máa ń lójúkọ. Ó dẹ̀ láti ṣẹlẹ̀ ní gbogbo ìpínlẹ̀ mẹ́jọ. Àtàbúlé o, àti ìgbèríko o, àtàdúgbò o, àti títì o, àti ìpínlẹ̀ o, gbogbo wa ohun kan náà ni ètò ìdáàbòbò. Ká lè máa gbogbo ká máa ṣọ́lé, ká máa ṣọ́nà, ká máa ṣọ́kó, ká máa ṣọ́gbó gbogbo wa ní gbogbo gbà. Torí ìgbà tá a kọjú sí n tó ṣẹlẹ̀ nínú igbó wa, òun ló fa ọ̀rọ̀ tí wọ́n fi ń gbé wa bó ṣe wù wọ́n, wọ́n ṣe máa wọlé máa pa bó ṣe wù wọ́n. Tí wọ́n bá ti wà nínú oko wa, wọ́n lè wọlé wá bá wa nínú ilé wa. Ètò yẹn àpapọ̀ gbogbo wa láti sowọ́pọ̀ ká pèsè ètò ìdáàbòbò fúnra wa. Torí ẹ gbàgbé ìjọba, ẹ gbàgbé àwọn ọ̀jẹ̀lú, ẹ gbàgbé ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ ló ń fún wọn ní gbogbo ìbọn tó ń lò láti wá fi bá wa jà. Ẹ rí i pé ọwọ́ àwọn ọmọ ìlú, àwọn ọmọ nílẹ̀ ló wá kù sí báyìí. Ẹ jẹ́ ká múra. A lè ṣe kinní yìí, a lè lé wọn kúrò ní oko wa. Àmọ́ tí ẹnu wa láti kò láti ṣe ètò ìdáàbòbò yẹn lápapọ̀ ká lè máa bára wa sọ̀rọ̀ lọ́nàkọnà àti ti ìbílẹ̀ o àti ti gbogbo ọ̀nà ká máa fi sọ̀rọ̀ ká máa fi. Torí ẹ máa gbọ́ ẹ wo bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó ń pariwo wọn kàn ẹ̀wọ̀n èèyàn sáré ṣẹ́rí kò sí ẹnì kankan ó dà pé ká sọ fún yẹn kankan wà ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà tẹ̀ wá ní ẹgbẹ́ ìgbésẹ̀, ẹ̀yin tẹ̀ wá ní ẹgbẹ́ ìgbésẹ̀ nínú ìgbésẹ̀ tẹ̀ máa gbé ní gbogbo àdúgbò yín ní gbogbo ìgbà. Ẹ láti máa wá rí àwọn tẹ̀ máa fi tẹ́ kó máa ṣọ́ ilé ṣọ́nà. Wọ́n dẹ̀ máa yípo àwọn máa ṣe kí nìyẹn bóyá àwọn tó bá ti ṣe fún wákàtí kan àwọn pẹ̀lú máa tún padà wọlé wá ẹ̀ mọ̀ aláti gbogbo aláti ẹ̀ wò iṣẹ́ òmìnira yìí gbogbo wa ló kàn. Iṣẹ́ òmìnira yìí gbogbo wa ló kàn. Àtẹ̀yìn tàwa nílé àtàwà lókè àtàwà tàwà lókè ní tàwa ní ìrìnàjò tá a fẹ́ tí wọ́n tó di pé ara ti gba ìrìnàjò tá a fẹ́ àtàlẹ̀ padà wálé. Ẹ wà lọ́wọ́ wa àmọ́ ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé ẹ wò máa padà sí orí fídíò tí mo kọ́kọ́ pè yẹn kẹ́ máa wòrán sí mi. ṣẹ́rí tí ìdí tí Fúlàní ṣe dàrú ni pé wọ́n wà nínú igbó wa. Wọ́n á kàn wọlé wá mú èèyàn tó máa fọ́ mú wálé tó wá ti sábàdà ẹ̀rù wọn máa bà wá. Àmọ́ tí a bá ti dúró papọ̀ pé Fúlàní tó bá ti rí báyìí tá bá ti ń ṣọ́ wọn àti mọ̀ ìgbésẹ̀ tó máa gbé adé ti ṣe tó yẹ kẹ́ ṣe. Ọ̀rọ̀ yìí ti kọjá pé à ń bẹ̀rù ìgbésẹ̀ ló kàn. Tó yẹ kó ṣe mú ètò ìwà ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Ṣẹ́rí wọ́n ti gbé ọmọ ọ̀rìn. Ìdí tí wọ́n ṣe lè gbé ọmọ ọ̀rìn ni pé wọ́n wà nínú igbó wa àkọjú sí wọn nínú igbó wa àkọjú sí wọn nínú igbó wa. Torí náà gbogbo ọmọ Kaaro Ojiire tó ń bọ̀ mi tẹ̀ ẹ̀yin tẹ́ wà nílé báyìí ètò yẹn ni kí gbogbo yín kẹ́ gbé sí ọkàn báyìí pé ládùúgbò yín o Fúlàní kankan gbọdọ̀ sínú igbó yín. Gbogbo tẹ́ bá ní lágbára kẹsà ẹ má dúró dà wọ́n ọba ẹ má dúró dà wọ́n gómìnà ẹ má dúró dà wọ́n jẹ̀lú. Ẹ̀yin ọmọ onílùú tí wọ́n ń fi tán ṣe báyìí ní kẹ́kọ̀ọ́ rẹ̀ papọ̀ kẹ̀dẹ̀ gba ara yín là. Ìyẹn ló máa mú òmìnira dúró. Ẹ jẹ́ kó yé wa. Mo kàn máa tún pè lé. Ṣẹ́rí àwọn èèyàn ń pariwo gbogbo kìíní gbogbo ṣẹ́rí gbogbo tàbá ṣe ń pariwo báyìí kíní kan kíní ẹgbàá mi kíní kan kíní kan. À ń lo gbogbo agbára ta ní síbi tí ò yẹ ká lò sí. Gbogbo agbára yẹn ká pàápọ̀ ká dúró. Wọ́n máa ti gbé yàn bí báyìí. Kí ni ìgbésẹ̀ náà gbé? Àwọn olúwa ń bí àwọn olúwa ń bẹ̀yẹn. Kí la lè ṣe? Kí la ní lọ́wọ́? Àwọn ṣẹ̀ṣẹ̀ ń kọ́, àwọn tìbí ń kọ́, àwọn tàwọ́ ń kọ́. Ẹ kó gbogbo ẹ̀ papọ̀. Ẹ jẹ́ ká olúwa ṣe máa ṣe kíní. Àti bá àwọn ará wa nílẹ̀ kejì àti bá wọn sọ̀rọ̀ ká ṣe pàdé. Báwọn ṣe máa ṣe kíní. Wọ́n wà nínú ṣé ọmọ ibi tó ń wà. Bòńkẹ́lẹ́ gbogbo kíní yìí o láàrin ara yín. Ibi táwa ń sìn ẹ má dúró ìjọba náà rán àwọn ará bíi sí láti wá pa yín sílé. Tẹ bá lé wọn kúrò nínú igbó wọn lè rí ibi sá sí. Ó máa ṣòro fún wọn. Kódà ẹ̀rù á máa bà wọ́n láti wọnú títì torí wọn ò ní ibi tó máa sá sí. Ẹ̀rù á bà wọ́n láti wọ àdúgbò torí wọn ò ní ibi tó máa sá sí. Torí náà
ètò pé kẹ́ palẹ̀ mọ́ gbogbo igbó yẹn kẹ́ lé wọn kúrò pátápátá yẹn ó ṣe kókó. Ọmọ Kaaro Ojiire tí ẹ ń gbọ́ mi gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi ẹ bá máa pé tó yó bàbá ṣe ń gbọ́ ẹ bá máa pín ọ̀rọ̀ ẹ kì í ṣe mọ́ ẹ jẹ́ kí wọ́n fi hàn yín ṣe rí ìdí tí wọ́n ṣe lè mọ́lé tán ni kọ́ máa lọ gbéyàn nínú àdúgbò wa ẹ jẹ́ kí n tún fi hàn yín òun rèé o ìdí ẹ̀ ni pé wọ́n wà nínú igbó wa ẹ wo bọ́n ṣe pọ̀ tó nínú igbó wa ẹ wo bọ́n ṣe pọ̀ tó nínú igbó wa àwọn Fúlàní nìyẹn o nínú igbó ta wa àdẹ̀sọ̀pá nílùú ẹ gbàgbé gómìnà ẹ gbàgbé àwọn ọ̀jẹ̀lú ẹ gbàgbé àwọn ọba wọn ní agbára kankan ẹ̀yin ọmọ onílẹ̀ tẹ̀wá ń lù tí wọ́n ń ṣe yín báyìí ní kẹ́ kóra yín papọ̀ láti abúlé sábúlé ìgbèríko sí ìgbèríko àdúgbò sádùúgbò títì sí títì ìpínlẹ̀ sí ìpínlẹ̀ pé báyìí ìgbésẹ̀ báyìí ni máa gbé lójoojúmọ́ láti máa ṣe ètò ìdáàbò ara yín ẹ̀dẹ̀ máa ṣe ní gbogbo ìgbà ẹ má láti fi ṣe ni o àìjẹ́ bẹ́ẹ̀ ọlọ́run máa jàre burúkú o láì jẹ́ pé àwọn arábí wọn alé wọn àwa fúnra wa lé wọn kúrò nínú igbó wa á lè gbómìnira o torí náà ẹ jẹ́ ká jọ gbégbé ìgbésẹ̀ yẹn lápapọ̀ wa mo rọ gbogbo wa ni ẹ ṣeun citizen wà lókè báyìí àríjù báyìí lọ àti máa gbé ètò wa tẹ bá ṣe ń gbọ́ ètò yìí ẹ bá máa pín káàkiri fáwọn èèyàn wa ó ṣe pàtàkì o àwọn Fúlàní wà nínú igbó wa lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí gbogbo wa torí náà kò sí ibi tí wọn lè wọ̀ láti gbé èèyàn torí wọn wà nínú igbó wọn ti gbé wọn lọ sínú igbó ẹ̀rù wa máa bà wá láti máa bá wọnú igbó ti bàbá tàwa a lè ní àwọn ọmọ onílẹ̀ àwa ọmọ onílẹ̀ ó ṣe wá jẹ́ pé àwọn àjèjì wọ́n ní fọkànlẹ̀ wọ́n ní ìgboyà láti wọnú igbó wa láti kó wa sínú igbó wa káwọn máa bẹ̀rù ẹ wo mo lọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ wa tẹ́ wà lórílẹ̀‐èdè wa báyìí o ètò ìdáàbòbò yẹn ó láti bẹ̀rẹ̀ nínú igbó wa o ẹ máa ṣe ètò ìpàdé torí gbogbo yẹn ẹ láti máa ṣọ́ ni ní gbogbo gbà tẹ́ bá ti lé wọn kúrò ọ̀nà ọ̀bẹ ṣe máa ṣe tẹ́ pé wọ́n lè padà wọbẹ̀ ní gbogbo ìpínlẹ̀ mẹ́jọ pé ẹni wọ́n máa bà wọ́n pé láti wọlé òun ni ètò tá a máa ṣe o iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn iṣẹ́ pọ̀ gidi gan ni ẹ̀ka tó òmìnira àtẹ̀wálé wá ṣe o àwọn ògbésẹ̀ yìí ó ti wá di dandan báyìí ká ṣe òun lè rí yẹn wọ́n ṣe ń wọlé lọ gbé wa láti ibi kan tó máa wọlé tó máa lọ wọnú ilé ẹ̀sìn pààyàn wọ́n rí ibi sásí ni ibi tó ń sásí gbogbo ẹ̀ inú igbó wa ni tá a bá lé wọn ẹ má dúró dà wọn ìjọba ọwọ́ wa tí wọ́n ń gbé ló kù sí ká pèsè ìdáàbò fúnra wa tọ́rọ̀ mi yẹn ẹ wo àrùjù báyìí lọ mo fẹ́ kẹ́ mọ̀ ni pé aláti ṣiṣẹ́ lórí ilé lápapọ̀ wa ẹ má gbé síta ntẹ bá tètè ṣe ẹjọ́ mo rọ̀ yín ẹ má gbé ta pé àti ṣe báyìí gbogbo yẹn jẹ́ kó pòórá sábẹ́ ẹ má gbé ta gbogbo tẹ bá ṣe ẹ má gbé ta ẹ̀tọ́ yín láti pèsè ìdáàbòbò fún ẹ̀yin àtàdúgbò yín àti ilé yín àti gbogbo nǹkan yín ẹ ti rí sí pé àwọn ìjọba wọn dá lóhùn àwọn náà fún wọn ní ìbọn ńláńlá àwọn bíi ìbọn tẹ́ pé tẹ́ bá ti lè ṣe kẹ́ni yẹn tẹ́ bá ti wọnú àwọn ọgbẹ́ yẹn ó ní nǹkan tẹ́ lè ṣe tẹ́ bá lóòótọ́ àwọn ti bílẹ̀ nǹkan tán kó wà yẹn tẹ́ bá ṣe tẹ́ bá pọ̀ fọ̀ fún wọn wá kó lè yín lọ́wọ́ àbí kì í ṣe bẹ́ẹ̀ ẹ wo ó ti yé tí mò ń lọ so mo fẹ́ kí ẹ jẹ́ ká lókè ní ìwò ẹ jẹ́ ká jíròrò lórí ẹ̀ lápapọ̀ wa tẹ́ bá ṣe ń rí ètò ìbá máa pín ó ṣe pàtàkì ká tó lè sọ pé àgbòmìnira ẹ jẹ́ ká kọ́kọ́ lé àwọn Fúlàní kúrò nínú gbogbo ilẹ̀ Kaaro Ojiire ẹ ṣeun àrídìbàlọ nígbà kan náà ẹ dàbọ̀.